قلبي عند جهلي وخيرتي. فيا ربي متني متينا، فيا ربي متئني متئنا بسر حروفه. فيا ربي متعني متعنا بسر حروفه. فيا ربي متئني بسر حروفه. فيا ربي متعني بسر حروفه. ونور به قلبي وسمعي ومقلتي. ونور به قلبي وسمعي ومقلتي. إلهي لا تعذبني فإني. إلهي لا تعذبني فإني. أفلك ألم ما جوايا مكوا بالذنوب وقد دعاك. إلهي لا تعذبني فإني مكر بالذي قد كان من تقبل ما فهمنا. إلهي لا تعذبني فإني مكر بالذي قد كان مني. فما لي حيلة إلا رجاعي لعفوك إن عفوت وحسن الظن. فما لي حيلة إلا رجائي لعفوك إن حفوت وحسن ظني. رجائي إليك لا تقطع رجائي. رجائي إليك لا تقطع رجائي. وكن لي ناصرا ألو فأنت رجائي. وكن لي ناصرا أنت رجائي. يا جماعة أني الله. إلهي لا تعذبني فإني. أني ألوم بجيا ألوم بجيا جني الله ألوم بجيوان يا إلهي أبا منتوان كوني يا إيه كوني آمين آمين. لا تعذبني فإني مكر بالذي قد كان مني. مكر بالذي قد كان مني. ولم ولم أتبرع جوكو ولا لي. فما لي حيلة إلا رجائي. أتوكلني أتوبني تاجو واني لالي لكم ودم أوريتارو ما سأسيبني كوكاوا. لا فضك إن حفوت وحسن صني. أواني إن حفوت أبو. لا فضك إن حفوت وحسن صني. Ọlọ́gbẹ́ fún àyín, àyín ló sì wà ń bẹ̀. Lé àfo wíkà iná àfáọ́tà wà ṣùnà zọ́ni. Lé àfo wíkà iná àfáọ́tà wà ṣùnà zọ́ni. Yasunu nasu bi khaira fa'inni la sharru nasi in lam ta'fu anni. Yasunu nasu bi
خيرا فإني يصم الناس بي خيرا فإني يصن الناس بي خيرا فإني يصن الناس بي خيرا فإني لشر الناس أولوا إن لم تعفو أني لشر الناس إن لم تعفو أني أفا فبر أولون بمنا دي فبر فوني أواني وولون إلهي قل يا سن الناس بي خيرا فإني ولا وين يتم واقبوا واسي لدومي إيه ياري ني واسي بني واسي بي ياري لها واقبوا رولون لدوه won se beyan gidi kan ni afa eleke ewa wali olorun ti doti ara won folorun ni yasunnu nasu bi khairan fa inni won se beyan re le tin soro olorun yi ori be ni fa inni emi afa mo si mara mi mo dara mi mo pe kini la sharru nasi illa mutaafu anni all mo si dara mi mo pe mi mo buru won da leda iwo olohun in lam taafu anni baba biriji mi ona woni won gba njo alkiyama bayi e ba won afa oba to mo omo pe lagbaje oda nsin daso asiri re bo omo pe lagbaje oda olohun sin daso asiri re bo ni won pe wa albasitani sa uban jamila mina sitiri ya zanna nabi khaira wa ma bi min khair won wa si agbaye nu ti e ton winu wala لكنني عبد ظلوم كما تدري عبد ظلوم كما تدري ولكنني عبد ظلوم كما تدري ọmọ sí àgbáyé nù ni ó rí yasun nù ni ẹbí káyéra àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ yàn rẹ ni mí. wà máa bí yẹmi ní káyéré. wà máa bí yẹmi ní káyéré. wọn ni mo sì ní sẹ́ẹ̀rì kan lọ́wọ́ ìwọ lọ́hùn. wàlá kínà ní àbùdó zọlúmọ kàmá tẹdìrí. wàlá kínà ní àbùdó zọlúmọ kàmá tẹdìrí ìwọ lọ́hùn bó ti ṣe mọ̀ ó sì mọ̀ pálábò sí ni mí. ọ̀dá mi mọ̀pálábò sí ni mí àmọ́ tòun ti bẹ́ẹ̀. sàtàrìtà òyìnbí. àwọn àléébù mi ò sì fi pamọ́ fọmọ ádámà ọ̀jẹ̀ wọn mọ̀. kúlẹ̀ ha àánú òyìnbó. ọ̀kájú wọn pọ́ńbẹ́ ọ̀jẹ̀ wọn mọ̀ bó mo ti rí ọ̀jẹ̀ wọn mọ̀ rú àwòrán tí mo jẹ́ irú fọ́tò tó fi mí yà ó sì ọ̀bùn mi láṣìírí ìwọ ọlọ́run ọ̀jẹ̀ wọn mọ̀. wà á ìbáṣẹ́ ni fáwọ́bá ọjà mi lẹ́mìnà sí tìrí. ó wà sí àgbáyé ni ìwọ ọlọ́run wà á ìbáṣẹ́ ni ọwọ́ àdàbò mi. fáwọ́bá ọjà mi lẹ́mìnà sí tìrí. fáwọ́bá ọjà mi lẹ́mìnà sí tìrí èyí tó dájú mú aṣọ àṣírí rẹ ìwọ ọlọ́run ó sì dábò mi ọ̀jẹ̀ wọn ó rí. wà á sọ́ọ́rù. yíṣibóni. wọ́n wá dẹni tí ń nífẹ̀ mi ọkùnrin ń fẹ́ràn mi obìnrin ń fẹ́ràn mi onílé ń fẹ́ràn mi àlejò ń fẹ́ràn mi ìwọ ọlọ́run ọwọ́ àṣẹ bẹ́ẹ̀. wà á máa anabi lẹ́bi tó hábù wà lákìn ṣàgbà òní àbí lọ́gbọ́ irí. ẹ wà wọ́n ní ọlọ́run. wà á tẹ̀fúdọ́ ọ́ní. ama ti bẹ́ẹ̀na họ. àtàyìnà ọlọ́wọ́ ṣe bẹ́ẹ̀ fún wa sí àgbáyé. wọ̀kan níyàyà màúlá àyàfi màókè fìlà àṣírí. gbogbo tọ́kọ wa gbọ́ wà sí àyìn ẹ̀sà bíbá àfa mi ọlọ́wọ́ bá ń bo láṣìírí. wọlé tẹfúdọ́ ani. wọ́n wá sí àgbáyé ni wọ́n lọ́n bọ́bọ́ wà ní ijó àlìkìyàmọ́ wọlé tẹfúdọ́ ani. wọlé tẹfúdọ́ ani. filikiya ma ti bẹ́ẹ̀ na họ. àfẹ́ lẹ́gẹ̀ẹ́ ẹ wo òun wà sí àgbáyé ilẹ̀ àyìnlá ha ọ ní wọ́ọ́lọ́hún
ma wa doju ti mi o njo le kiyama ma so mi de yan yeye laarin won o wa kun ya ya maula ya fi mauti fil hashri wa kun ya ya maula ya fi mauti fil hashri oluwa lohun ko si wa pelu mi ko ku mi ko duro ti mi njo ta so asiri omo ya pe njo to omo fogba asiri wa lohun ko ku mi o ko duro ti mi ewa won afa won pe ra won ni kankan ewa wa toni ewo ntan pe ra wa bi ntan so fun won lede loni ngba tan be lede mo ni gbogbo ntan to la pe ra wa laye loni gbogbo awa afa awon tane ti won to ti won julo won sa npa won o to nkankan na ni awa toni ta wa to ikan na won ewo ntan pe ra wa save mukaddam halifa yanka sanka suyuhi eri siri si mu tom tom ngo baya a poda ri sewu buttermint ha sabtu nafsi lam ajid li saliha illa raja rahmata rahmani be ba se pe wo olohun be ba se pe wo olohun jo wure won gogo die si ola gbe nba n lo wo sale yin won fe dagu ha sabtu nafsi lam ajid li saliha illa raja'i rahmata rahmani be ba se pe wo olohun iran kan pe pe iran kan si wo olohun pe olohun iwo mo ran kan si o iwo mo daju ko o iwo ni sunkun si o olohun na ti wi in pe saluni mashtahaitum fa kullu ma turiduna indi innani ana arhamu yaqulu saluni al kiyama olohun fe sa o ma janna bayi a ri olohun tajallalahum rabbu samawati jaharatan fayadahaku fawka al'arishi thumma yukallimu tajallalahu abadake nkan beju al kiyama rabbu samawati jaharatan fayadahaku fawka al'arishi thumma yukallimu fayadahaku fawka al'arishi thumma yukallimu asari ari olohun jaharatan gbogbo tolohun fi ji olohun awon mal janna ngal kiya ama wo olohun o fire han bayi jaharatan ni gedegbe olohun o ni fi kankan pa mama gbogbo ti fi ji olohun la ri bayi eh olohun ni baba wa ri tan kire wa sele idha jahafu fawka al'arishi thumma yukallimu fayadahaku fawka al'arishi thumma yukallimu baba ri tan to fire han wa ta pe emi ni emi olohun yin ni emi ti mo se gbogbo nkan ni ataye ati yin emi ti mo da gbogbo e ni baba wa ri tan pe eh awa na mo wo pe la ilaha olohun ni baba wa wo to na wo wa bayi fayadahaku fawka al'arishi thumma yukallimu wa bainahum fi aishi al'arishi thumma yukallimu fayadahaku fawka al'arishi thumma yukallimu aye mede saaju elede ni ba ni ede bi wa ba ri ede gbe ni won fe bi ma si ni emi o gba mu ede gbe ta mo fe fayadahaku fawka al'arishi thumma yukallimu fayadahaku fawka al'arishi thumma yukallimu baba wa ri jaba hun to na wo wa ta wa na wo gidi gbe bayi fayadahaku fawka al'arishi lori arara ali ara si olohun tolohun ti happy asi wa ni fayadahaku olohun wa re ni amma berin olohun ti ri njo baba fe mo berin olohun o ti ri njo na kirun aba fe mo be eniyan olohun o ti ri njo na alaje eleke se dada si yare ati baba re mo si fi kan kekan nu won bo ba fi bo ba fi baba keya abo fi ya ke baba o le rona lo a mejeji oro ke nba na mami lo loyun mi ndi osu mesan en moto si won la mo se kini si won la mami eyin egba 300,000
e ma so mo alaji ki mo fun yin 300,000 50,000 in lo fun ki ma ti won ba ti bi yin eni 50,000 mo bi o le rodo olohun bi fa ya da haku fa o ko la arishi fa ma yo kallimo to ba toju won be to se dada laarin awon mejeji to fi kan kekan to ma soro ti o da si kan ko ma pon kan le to ma yeyi okan nu awon to bi oko mo wa babara okan a mejeji equal right la mejeji ni lodo wo mo ti won bi baba re le ma lowo go bi toju re iwo na mo pe ko ni ko si le jale baba se pe ya lohun wa ke baba se pe ya lohun wa ke tin na gbogbo e eh mami anana mi university mami ana se kini mami ana kolita gbe njaru mami ana se yawo fun mi alaji ni ko bo nbe won sa kan pe won pe bami bami ah bo tin wi ni o se n ba yi re je baba ni oni gbogbo e ato ohun lo da ato si ya re la ya re ko lo ni ato baba lo ni ato wojo ti baba tin pon obo teni kan mo elomi pon mo meni logun gbogbo meni logun ni obi elomi pon ayo kan pere ayo kan ona ni o da sara yawo re bayi ti yawo na pari e tan ba sun won mo lowo teni oba koko wa to koko dibi ti olohun ti pe yes mo fe perform mureku o lo mo omo jo mo pe bọ́lá isakin sọ̀rọ̀ ọ̀hún ẹ̀rù kó dàbí pàwọn alájì jí wa látàlì kìá mọ́ nígbà tó tóun tóun yọjọ́ pẹ̀lú gbogbo nǹkan ni tí ẹ̀ lọ́kọ́kọ́ wọbẹ̀ wọn ni kí ti bàbá ó tó wọbẹ̀ bó ṣe pé ti bàbá lọ́kọ́ wọbẹ̀ ni bàbá náà ní ọjọ́ bó ṣe pé tìyá ni tìyá náà ní ọjọ́. Ntí tọ́lọ́run fi ntọ́ mọ̀ mí fi lọ́jọ́ ìyá ni yọjọ́ lájọ yín lọ́rùn alájì bí àwọn ti ń fún yín mú obìnrin ti dá tiẹ̀. Tobin ti dohun tajallalahu rabbus samawati jaharatan wadabiyahu tajallalahu rabbus samawati jaharatan wa yadahaku fawqa al'arshi thumma yukallimu fa yadahaku fawqa al'arshi thumma yukallimu bo ba gbe orin adabiya lona ti o ye ko gbogba o ni landi e sibi oda ko le dun ohun tun we ko nkan won o wa si agbaye njo tin ko mi tajallalahum rabbus samawati jaharatan fa yadahaku fawqa al'arshi thumma yukallimu ori to nko ni sin je ogbon odun atogoji ogbon odun atodun marun loni which is 35 years ni ta mo dupe labayawo òun wà sí àgbáyé ọ̀wọ̀ lé báyìí òun sì máa kọ́ sójú bọ́ọ̀dù ni wọ́n bá ń wí èmi ọmọ wí àwọn kíláàsì ọmọ dáhùn. Ọ̀gbẹ̀tọ̀ jẹ́ ńlẹ́lẹ̀ hàn rọ́bù sàmáwá àti já ẹ̀rí àfáwà mùyíbí ọ̀sùnmọ́nù kùrọ́gà ọlọ́mọ́sà bá ń ṣe dáadáa fún wọn àfá tó kó gbogbo wa nù ni báwọn alájẹ ni wọ́n bá ń pè fáfá mùyíbí tán bá kọ tán bí wọn bá kọ tójú bọọdù bá kún tán alájàbà tó wàá jòkó lórí sí àbáyé afáàmù yìí bí ó dúró èmi ó dúró gbogbo kíláàsì ọwọ́ àjòkó lọ báyìí alájì náà kọ́kọ́ wí kan tajà ńlẹ́lẹ̀ hàn rọ́bù wọ́n sì ní òun rọ́bù sàmáwá àtẹ̀jà haratan òun wọn fọyẹ́dà hákú fáwọ́kàlẹ̀ àríṣì mayokanlẹ̀ mọ́ mọ́lá buhari wí nsi to báyìí o mo kéré o wi èmi náà wà á wi ẹ̀dá ló wọ̀ yẹ́yìn náà wi kálukú náà wà á tún wi lọ́rùn bá a ti ń wi ni yóò lò lálẹ́nu yóò lò ń wà sí lálẹ́nu bó ti tó bó ti gùn lọ́run yóò lò lálẹ́nu bẹ́ẹ̀mi ti ń wi ni èmi ti gbèrú èmi ti gbèrú kò sí kinní kan má lálẹ́ ní màá dà á lẹ̀ ni ọpọlọ òun náà gbogbo ọpọlọ tó yẹ kẹ́ẹ́ fi ẹ̀dákun bẹ̀ bá ti ń sọ ọba ìtẹ̀ ẹ mọ divert kini mọ ẹ níjà concentrate ẹ kúkú mọ wá sí ẹ mọ ń pa ẹ tajà ńlá
تجلى لهم رب السماوات جهرة فيدحق فوق العرش ثم يكلم. اي جماعة بابا في أول جنة كيف بسي الله الله او ليري و وانا ما قولي و كيلون جي owo ala ni lona ni abowo aramu aso tin be lorun re sogun re lo fi ra so da nkan ru fe ni gangan o se jambo mo ni keji re o ba te yan je se ko ma da fe ni gangan kinu ma run o so e pejo ke ma soro enikan to da fun leyin gbogbo tin ka le ngbari mu so lowo nu e ko sin to kan mi pele anybody ntorun ba se fun o se fun onu yo se temi na fun mi nurin kan mole riri atafeni koda ngba te ma se sabori ke eh omo won ni nsin pe ko si dami lohun te ma lo ya enu opolo te ma ro kini kan si memuna ngba ti pe koda ndohun silifa eyin obi olorun ni sanu yin olorun omo yi mo ti mo ko mi lonu yin olorun o je n ba won seri iwo na wo wa wo re awan ge o wa le janna we si ti e awon kan azamu di melo loni azamu di May dogma for 125. Oh, the may dogma. May the looking way. May the looking way. I saw what the gender. Waka Timara, Elumi, Asubani, Kadokiloni. Koki will go Yokma. Oh, the very gender. Ah, see, what gender. Lie soon. Ah, the what gender. Lie see, he told you, ya, he told you, Babani, de. Talo told you one day, the learning by anything. Iya elomi elomi face elo alaja ni le wale odun yi elo asi olohun boda ba siru nbo mo ni ko won fayin ni 500,000 ko won fa alaji ni 100 e ma wo ya e to ye ki yo pe ah ja ku dede ya o seun bi ko si ma ko mi na mu se wahala wahala wo le se wahala wo le se won fi ya je oko yin e pe se wahala lai salaji o le bimo won da le kia na ni won pe won to da le na ni awon sada ro le si o ti gbo yi lomo je olomo jo mi oko kunu tajallalahu rabbus samawati jaharata fayadhaqu fawqal arshi thumma yukallimu abo loje emi olohun ti ndara ndara ni njo to ti bo mo ti pari gbogbo e thumma khalaqina nutfatan alakatan fa khalaqina li alaqata mudigatan fa khalaqina li mudagata izoman fa kazawna li izoman lahaman thumma ansha'nahu khalqan akhara fatabarakallahu أحسن الخالقين ثم إنكم بعد ذلك لميتون ثم إنكم يوم القيامة تبعثون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. ولقد خلقنا الإنسان ولقد خلقنا الإنسان من سلالة من طين. ثم جعلناه نطفة في قرار مكين. ti mo sanu re to mo pa nu lori gba o lagbara to bo lati fi eyin pun apo ka baba meta o lagbara to tohun ti be aye oni lari thumma khalaqna natifata ala qata e wa o ma ya
carpenter ewa won moya wa carpenter oke eleke dogna ohun ni won gun lo yi pelu kan kerere ri la ilaha illa allah ele na won fun lati le ma oke eleke dogna lohun nbe ni bu kan kere lohun won tun wa to awon kene kan ko awon moya wa carpenter mo wa gun ye baba tin ri won loke ni tan pe eh olohun wo won sa sanu awon carpenter won yin awon mo sin kan o tun wa nbe nbi o wa lohun mo ke katapila koke afun kini kan loko katapila koke wo sin wo pe eh olohun koda yin tun korin yo tun wo le do bayi eso sis ah nibe o omi nu won ja oro mo ati gbogbo pako ni feri na bo ngba ti edele o ti dake summa khalaqna nutfata halaqata summa khalaqna nutfata halaqata bobo tin dake mora re lo okan be fatia lohun ni ibere nu e to fe wi waju e fatia te lohun ni o sin dake wu po mora won won kan se ba gbo ni kan bo ti ma gbe dede ni aya tu are se ka o summa khalaqna nutfata alaqata wo tun se wi sinu mic n ka yo gbon tun summa khalaqna nutfata alaqata oya yi afa aha wi o di tun summa khalaqna nutfata alaqata oh just sound bo ti e ko sound ni bọlọhun ti ko ni waratilil qur'ana tartila summa khalaqna nutfata alaqata summa khalaqna nutfata alaqata tori meji ni be lori e summa khalaqna nutfata alaqata oh bobo yi to ye ko sabu si ni ke se ki won mo ya photo ka mo lo si bayi yo yo leyin obi o nsi na gogo wo bi odin bo omo ya mi e ki bo si allah en ti o ba wi ewi ti e ko mo ti ewi eleketa bi ko lo won da wa lohun eyin obi amo ya wa ta won tele o ẹ̀ńtẹ̀ ẹ̀jẹ̀ jọ́yìn akíyìn pé káàbọ̀ ńgbàwẹ̀ ń tán lọ́lẹ̀ yín ṣẹ̀ṣẹ̀ láyé wá sí ládàá dédé ń tẹ́ wá náà ní òfin yín kò lè pápọ̀ mọ́ tiwa kò pọ́síbù ọlọ́run ẹ sábòsí láti jọ́ àti bẹ̀rẹ̀ amọ̀ ìyá wa tán wá ẹ̀ ń wá ń tán rẹ̀ ń gbòòrò rẹ̀ láti ìgbà àjírí ẹ̀ wá dé ẹ̀ wá láti jọ́ yìí o ẹ̀ mọ̀ wá sáré iwájú bọ̀ wọ́n na ẹlòmíì ní ìjọjímọ̀ yọ bọ̀ sẹ́yìn àwọn tí ń wá tá a jọ bẹ̀rẹ̀ àwọn ó dòkun wájú ẹyin tẹ ń wá ń gán tẹ ń gán ọ̀kadà lẹ́yìn bí tán ń gbé nǹkan sí bí wọ́n ń di ẹrù mọ́ ẹyin tẹ ń jòkó ń bẹ̀ wọn ẹyin lẹ́wà lẹ́yìn èyí tá a lè jòkó wájú ní ìjọ ìlàtú kádìrì èyí tó bá dín adìẹ wá fún wa àbúṣe ráìsì ó gbé wá wájú wa báyìí àáké ń bolo jòkó má bọ̀ wájú ní àmọ́ àwa náà wọ́n wá oorun ni ọ̀jẹ́ ẹ ń kọrí ilé ọlọ́sùn ẹ oorun tẹ́ sùnù sàárè torí yín òyì àwọn kan bẹ tí wọn sùn nísìnyí wọn bẹ ní tẹ tí wọn sùn lọ gbà nísìnyí àwa náà ó lọ jọyìn wọn táwa náà jọyìn oorun tí wọn sọrọ sí wa tá a ní dáhùn wọn sálámọ sí wa a ní dáhùn ìwọ náà tiẹ lọbẹ ń jọkàn náà ó ṣe wá sí fúnra rẹ nítorí jọ tá a gbé wọn náà lọbẹ lọbẹ kọ wá ní asalaamualeykum aleykum ẹnìkankan ò ní dọ ló ìwọ náà lọ lọ tíra yẹ èmi máa lọ o wọn pa kí mọtò ní sálámà sáwọn bàbá tí wọn bẹ bẹẹ ẹlẹkùn mo fẹẹ ṣàdúrà fáwọn òkú ni ẹrí yóò ní ẹ wọlé ìwọ ní sálámàláhi aleykum ọlọrun àwọn ọmọ ya wa ni ọlọ́la ń bẹnu wọn onípò ń bẹnu wọn ẹni tí etí rin kankan sí inú ayé ó ti wáyé náà lọ́lọ́ ń bẹnu wọn ẹni ọdọ mọ́lẹ̀ ń bẹnu wọn táwọn ọmọ rẹ̀ ń rárẹ̀ lọ́wọ́ báyìí ọlọ́run bá wa kẹ́ àwọn wọ̀nyí wá wọlá pé àní ọkẹ́ wọn sàánú àwọn ilé wọn tí wọ́n dà á lẹ̀ ẹ̀rí ọ̀ọ́yá tẹ́rì ibẹ̀ ló sì ń gbé àlọ́ ọ̀dọ́gẹ fúrẹ́ǹdì rẹ
lere wole de o ya iteri pe ojo npe le wa gbeyin ni ojo pe estate wa ni gbogbo le ta ko ta npe eh a kan gbe be lasan ile nu nje olobi o sadua ri wa wo bi o tin bo pelu gbogbo faari to nsi ko ba mo ke mi olohun ha bo ba sin mi osi agba ko jwal kiyama wo bi tin pa gbogbo epo ki lo wa wi ثم خلقنا نطفة علاقة فخلقنا العلاقة مددة فخلقنا المددة عصاما فكسونا العصام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين ewo ba ba je ti mo bi ti ora to oni fuma ebi olohun khalaqina nutfata modato sperm atoten da si ayin la tin do man to di gbogbo wa yi omi ma jo ta sin la lo di gbogbo wa yi o nlo di saraki nlo di baba olodo de ebo kan bale n to di hun fuma ثم خلقنا نطفة علاقة ابي لغه ان لو دي غوغو اوان بالوغو ان لو دو بالو ان لو دليري ايلو ان لو دا پاسه ايلو ان لو دا اوان افا ان لو دي غوغو اوان ولي اولوهن ان لو دا اوان نبي اولوهن غانغان افا وان كان تولوهن اوجو كودي النبي عيسى اون نيا اما كو ني بابا الله anabi adama no baba no iya anabi muhammad sallallahu alaihi wasallam si yo dada sallallahu alaihi wasallam e kasara yo le keta sallallahu alaihi wasallam ba gado si gbogbo awon anabi olohun anabi ni imam alhamdiya iya ri o mako olohun pelu olohun dakun mo bi oni olohun be ti dake yi omo t'olohun fun eniko kan wa won sa fi mo dara re fun olohun amen ngbo olohun o gba nabi didi olohun gbe didi nbi won o ti mo ha won o le fi di igo ko ho nbe olohun ti lo yo anabi sallallahu alaihi wasallam iya o le ko baba o le ko anabi o tun wa jise fun won o anabi o ri won jise fun o e wo gbogbo ti aye ẹni o le sọ n pa aya anabi ati baba ri o si ẹ kọja nbẹ ni ẹ kọja nbẹ ni ṣé wọn wá ṣe ríre ṣé wọn ò ṣe ríre ìwà tọrọ ń kírun náà tọrọ mọkàn òun náà owó èèyàn tó pa jẹ kó tó kù nínú ẹgbẹ kìnínní tọrọ wà ní ẹ lọ mọ́ká èèyàn tún rọbí lọ́wọ́ ẹ̀ tún wá ń fúnjà ẹ̀ ń fúnjà kò ní bí ẹ̀ sì jẹ́ bí náà dáyìlá ìlẹ̀lẹ̀ ẹ̀yáwó yìí kọ́lọ́wọ́ ti ṣe ẹjọ́ àìkèyàwó òun náà ló yé àjẹpọ́nbélé ní omi ọkọ kó tẹ̀sùn bá àkàlẹ̀ wọn múra kankan ń gbọ́ kásámútán yàrá tí ìfún kí n sì ń wò báyìí pé àkànbí bá tẹ̀sùn bá ti kò lè gbà kò sí lè gbà lórí wọn. Hamza kaku aláwọ̀ yazu Hamza kaku ńpala ajé ẹgbó náà èmi ọmọ yìí tẹ̀ ń papọ̀ mara wọn yìí n tí mo wá bá yẹn sọ ní ẹgbọ́ kò lè gbà kò sí ní gbà ọlọ́run gbàgbára fún wọn wọn ní agbára wọn bẹ láàrin wáyìn wọn yìí kàn séèyàn bú dé wọn yìí séèyàn bú ẹni ọba tọ wọn ni wọn. Ẹyin ni Ọlọ́run ké wọ ọmọ yìí. Ṣọ́mà kọ́lẹ́tìnà mọ́tìfọ́tà àlàfọ́tà. Ẹ dákun ẹ má jẹ ń ti ìdí mú mi. Wá sí lọ́ọ́ yàdọ̀ yín.
Fasi lo yado yin. E wa wo bi a tin bo wa. Bo lo se to gugu epo gan. Ah ah. Apa ni? Laisi boat kan la ilaha illa Allah. Ko si boat kan kan. E sin se bayi. E ba fe se kai. E sin se bayi. Ke to ri se bo fe se bayi. In bo lati nu opolo ni. Opolo lo give ya yin ni oda pe o fe se bayi o. Yo wa fun lai ko ri se. Ah, la ilaha illa Allah. Gbogbo eya yin na ni tin bo wa. E o bo se se gbogbo e. Igbo to kirun o se agbapo laye o tun se jual kiyama. E se o ti oni je o ki wakati marun. Isaje me lo la nlo. T'Olorun ti ba won le mamun. Olorun ba won mamun la siri. Inu ayila o bo won la siri. Inu alasari o bo won la siri. Meta yoku na won oke oke. Nto ba si kini e le ti ku won waju pe ah. Ina tenena ko le kini. Ebi na tenena le kila suwa. Oh, let one give my baby. Hey, let me tell you again. Alhamdulillah, Rabbil Alameen, Ar-Rahman, Ar-Rahman, Ki Yawmi Dini, Ya Kana Abdu, Ya Kana Zayinu, Yudina Sirat Al-Mustaqima, Sirat Al-Ladina Alamda Alayhim, Kayil Maktubi Alayhim, Kula Al-Lalina, Amin. Et toi, fais dans les assis, Amin. Et tu as fait dans les assis, Amin. Et tu as fait dans les assis, Amin. Qui nous font, Amin. Et tori pe le mamu PDP ni a jama APC e we le ri bu jama e a gbe osilu onurun ha se ami wa fuye awon APC awon osami en masalasi mi le mamu APC idaji jama PDP omo ke uta gan ma gilu ya le walalalina ami utum kan a PDP ni azami ni bi irun gbogbo e je ya waju olohun oselu ohun le nse be tin se yi ile nfi wa ara re yi ona da te fi ona lo waju olohun jo alkiyama se bo ti ye kari la ri ati APC inu yin ati PDP inu yin se bo ti ye kari la ri se bo ti e ka ma jiya ni awon ilu te nko wo lo te nko gbogbo e lo samo won jiya bi ti wa yi so won jiya bi ti wa yi so won da mu bi ti wa yi so won sana ni bi ti wa yi se fitina nba won so nba won ji bi ti wa yi eyin oselu wa te nbe yan yi oloselu za ni ati to se gbogbo wahala na ti ori je nnu yi oloselu na ni o ateni won gbe fun toho ti o haka lukuma to si je yun na sinu awa lo nsa adua ti o le gba to ronje aramu lo fin belong ma je mo adua ko eyin t'Olorun ko wa le lowo se be ti se wa yi be na le ro jo waju Olorun to be ti se wa ni baba dijo ni gama wo lo ma nda gbo ejo tin ba nda tin ba nda awon oyinbo won ni olohun kan pe won ma se won bi lara o sin mi amo se nkan tin ran aye lowo awon ti o sin lohun ni won se balu tin ko wa lo maka Allah ana se ship jan bi pete si bi agbe ka 16 tin be leri omi un yo tu wa ko container olohun dindi osu meta won ja container lowo nu oko ju omi mi ko si teri ewe mi olohun oni alam tara an al fulka tajri fil bahr min ni'mati llah liyuriyakum min ayatihi in fi dhalika la ayatin likulli sabarin shakur ko se lase alam tara erini ila al fulka ewe ko ju mi janjan tajri fil bahr tajri fil bahr tinrin lori budo lori si pelu gbogbo to ko yi ajagbe je nwo ohun eri ajagbe te nwo ni plane mi le ko o le ko 1 million yo si gbe fun be
لا إله إلا الله أما ni won si oko oju mi na won won si gbugbu aje ti won ta won fi se nu e ti o ki mu won jo le ki amako gbugbu ti won se won na won na ba na ti ri e ba daru tan daada ma la le yan na ba gbugbu ba tolorun daju lowo ni awon malaika o mo lowo mo bo won ma pe sana furugu la kon ayu afakalani fabi ayi ala rabbikuma esidake sibami eni suru olorun dajo lowo tiyin ba nko gbi ni nbo aba da gbe ta to kan ti wa nigeria olorun ko eni suru na mo fe simi ta won gbi ri lokan yi awon olusi awon lokan yi yo baba jebe ket eni kan soso koko koko owo trillion ah o ni ku mo ni bo lo ti be se trillion o lo 120 laye ni o le lo o ti se wa se trillion trillion yi o to toju gogo orile de Nigeria in wa nbe lodo eni kokan won gbogbo tin se joba tin se leri Nigeria ni won ji woko won ji ko refinery ko si na ba ni won da o leri refinery kan an se le mo gbo e tun wa wo bi dollar si tun wa ja wale to nisin dollar la n pariwo tele pe ah we 1900 nisin 900 wan o je ju mo ni dollar ni o mo baje si bahun e wa se ti nkan wa de nba dollar goke eni nkan won oda dollar wa wale gbogbo company gbogbo oni le se gbogbo intent taja e wa se tin ten ta ni 10 naira tele ngbe ni dollar won e so di waso e se te wa jo yo yogugo ke ko ta ha dollar ti wale wa alhamdulillah yi ta ara ni sinu 10 ra nani e we pure water ba ti ma ra lonu ko wale mo e wu ya ta fin je mo Nigeria o ba ti ma ra lonu baba wa dibo e wa mojuto yun e wa lo ka won olopa wa e wa lo ko soja wa gbogbo polling booth e mojuto yun amen mojuto pe bi ya se nje wa eyin nu olohun ijoba Nigeria se bo ti e kari la ri gbogbo adugo lo wa lokun yi baba wa di 20 kini kan te gbowo osu e mo wa mu wa lataro dale eri yi ti e daru se ntan wa ni e mo wa mu wa awon o ma pe ah hey abi won agbagbe ni atana won ti tan mi e padi si a se won fe gbowo ni na ba ti gba tun won gba tan re won lo pa ni ijo meje ko si na won atan ni ogbon seju e o te so Nigeria da ogbon seju won si tanan fun wa pa won ito pa logbon seju o pari o tun dijo marun ara wa sile yin na a wo ran yin na jali kiyama a wo ran yin o e pa mo ga yin na lo ran yin ba won ke mo si na ba won e n tan tadugo kan e n pa tadugo kan adugo kan lo na lo tori pe n gada owo lodo ti won daada won bu yin lowo adugo kan awon obun ni nkan kan e n pa na ti won eyin na e n tin won ko kale fun yin e se gbe e te n gba e te la ila ila e o awon ya farabale ami kan le je thumma ثم خلقنا نطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما فكسونا العظام لحما ثم
أنشأناه خلقا آخر ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين Akon belato emi olohun atoli mo koko da bayi aton jade sara aya tan owo malaika kan lo bo si malaika gba ato sowo tan in wa bi olohun lere satu ami tamami o ti kikini e bonu ju satu ami tamami abo ni kin se ni abi ko pe atoni kin se lalabo ara ni apa kan ese kan kin se lalabo ara ni ko ma gboro ama ko le so kin se lalabo ara ni ko ma ri na ama ko le gboro ewo ni se nbe alima ojaila abe lege iwo olohun atoni lowo mi oni mimo ni kin se abi o pe oni mimo ni kin se abi o pe ganiya o fakira iwo oluwa atore won ti di de ti won ato won ni olowo ni kin se abi kin se lolosi saida o shakiya saida o shakiya saida Shakiyam Iwo Olorun atoni ederi ni kin se abeleri igu Olorun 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 da malaika lohun laarin mi nbe hun se leyi tun fe bi ederi igu ni gogo won ma tin se nkan daada won ma lo horo mo sin nbe ni bam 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 ederi igu ni o se Saida Saida aw Shakiyam Olorun wa malaika mo ti ro si lo ederi igu le leyi eje gbogbo won ba tin soro mi olohun opolo yo ni pe de ko pe ko mo pe ah ojo pe nwo ti e tin de kan odo eni won soro oro yi na ni sin lo ohun ni o ma fi mo ru asiraida yo ka se oke bayi eleri ibu ni o se ke se le ire saida aw shakiya wo mo la ga duro na eleyi to nbere yi eleri ibu ni mo se ni oje awa gbogbo won ba tin soro mi olohun ibe lohun ti begule che mo lo se togi ibẹ ni o ti ma pariwo o le kibo si lojiji ti kaluku ti o da ifati atẹnse kaluku te ma wo bayi awọn tọlọrun njọ won sunra awọn ni tin be ni ato malaika ni bo ni kin si olorun ni ah were ni eleri ibu ni ko ni yanju nu aye saida o shakiya oluwa eleri re ni se ni abeleri ibu njọ won gba to temi malaika nbere olorun ni ah ọmọ musa eleri re ni ọmọ apewo gbogbo bi ọba de apewo ni ere ọrọ emi ọlọrun gbogbo ẹni n sẹ yi ti ẹ náà n sẹ lára rẹ inú ilé yín wọn mọ ọlẹ yàn inú ilé yín wọn mọ ọlẹ yàn inú ẹbí yín wọn mọ ọlẹ yàn n ti wọn béèrè ọlọrun dá wọn lóhun pé atọ eleri re ni kọjẹ. àwọn ìdá àwọn ta àmì ẹ̀ olúwa àtọ̀rẹ́ ìbejì ni n ṣe abẹ́yọ̀ gan soso gbogbo ẹ̀yin tẹ́ ìbejì tí wọ́n ń ta àwọn ọkùnrin bóòrè a ti ṣe ó ní ẹ wá béèrè bóòrè náà bá fẹ́ sún ìyàwó rẹ̀ wá béèrè bẹ́ẹ̀ mi ti ṣe kí ló ṣe eré ẹ yí wọ́n ló ṣe ni àbọ̀ ọlọ́run dára ebi kí wo fún yín mú tiẹ̀ kọ́ mọ́ mu mi láì gbé kí mi jẹ́ ọ̀tán èyí tó lè ṣe mọ́ ni kọ́ dọmọ ìwọ ni ìwọ kọ́ bọ́bá dọmọ kí ni ọjà ìwọ wá ni ti ẹni kó o ṣe bó o ti ṣe kọ́là bò fún lówó ọbẹ̀ náà yóò sì wá bí o ti dáná fún ọ ó tún jẹ ó tún máa kọ̀mpléènì tó fi kọ́bọ̀ ọlẹ́ òjò àdá tọ́ba yìí tẹ̀sí mọ̀ fún gbàgbé bọ̀ lọ́sàárọ̀ gbogbo orí mi ní gbóná pọ̀ bẹ́ẹ̀ fún oṣù tó lóṣe yìí elólùwọ́ wá fílẹ̀ gbogbo o ti ń sẹlẹ̀ ọ̀nà ọmọ ọlọ́mọ elólùwọ́ fílẹ̀ ọfẹ́ jẹ ń tọ́da òsì fún wọn lọ́wọ́ ẹja tí ò léegun bẹ èyí ló wá fílẹ̀ mutumutu ó fi rà á ní tó sì ṣe déédéé owó rẹ lòun náà lọ rà àwọn ẹja kan tí wọn ti yajú ní dáríkì àwọn ọlọ́run kọ́là bọ́bọ́ nù kọ́rọ́nà bó ti yajú kalẹ̀ rí iná wọn kó nù àwo fún ọ rajú mọ́.
awahida autawameni ekibo fi olohun jama allah but ze waye nu aiti to aya o ibi ato lasa la yin soro lowo yi ke ba mo sense olohun iwo olohun iwo olohun eyo kan ko je abi beji olohun ni dakara beji ni ko je ibeji ni iwo olohun o ti bere dakara ahunsa oluwa okunrin ni ko je abi obinrin olohun de lomi lohun okunrin ni kan mejeje oje oda obinrin ni kan mejeje oje ẹyin taye te waye lobi obi taye obi kainde obi malaika abiri olorun ni kun ojo obi ẹyin te wa lokunrin malaika abiri olorun ni kun ojo okunrin basira o ama oluwa afoju ni ko je abi gorina olorun da won lohun jo temi pe je arina ni morina waye kadara iwo na won da olorun korina iwo olorun ari na ni kin se abi afoju kaida au makada yo ma dide duro yo ma rin yo ma se wewe gbogbo rikiriki ara re o ma function abi kin si se laro ti o ma rako e o malaika tin bere nkan olorun aro ni koje won si bi laro allah afoju ni koje won bi lafoju odi ni koje won bi lodi afi ohun ni koje won si bi lafin won masala si o ikile ke una lo ni e wa ni yen lo wo suratul namli eyin wo gbe mama ke ona o si le jonwa si o le jonwa si lafin ta mi bi o ti se tirani inna asa lahu alle a jara nsi re mo ba wi afi ni mo se tani obi emi olohun lere allah ehin فقد الله بحكمي ọlọrun pari idajọ ti e se mo lega si bere na o ti bere gbogbo ọlọrun ti jan ijọba je nbe o ti ọlọrun ti jan stamp faratal malaikatu ila ummi malaika wa gbe ato in pada lodo ya pada gbogbo yi te nse leyin won igbadun ni bonus ni fa wo okunrin se re ti mo lega ti mu èyí tọ́lọ́ mo ti ibi tí ó ti ya gbogbo fọ́tò nù gbogbo èyí tó kù jẹ́ ń lọ sùn jẹ́ ń tẹ́ ń gbọ́ ẹ̀ ṣe èyá ṣe jàkílẹ̀ amọ̀ èyá ṣe ẹ̀ ń gbín gbádùn ní ọ̀rọ̀ àwọn ohun sí ìmọ̀lẹ́ lórí ibi ṣìnà ti ba ayé ẹ̀ jẹ́. àhàràrà àwọsàríkà. ẹ jọba ẹ kí mo ṣe ọlọrun. allah malaika ò tún dákẹ́ ó ní ọmọlúwàbí ni kí n ṣe ni àbí. àwọn sáré kan. tọ ọmọlúwàbí ni kọjá ni àbí kí n ṣe ló lè ẹdákun ẹyin ò lè tẹ wá gbọ mi ṣẹrí pé kéwù ní nké ń wò bú yín o. ọmọlúwàbí ni kí n ṣe ni àbí kí n ṣe ni ò lè. wọn kọjá. nígbà wọn wa àwọn lè burú o ọlọmọdé yẹn oríjà wọn o. aláàjì ẹ jókòó lórí iṣẹ́ ayé àbá tí ìjà wa wá sí alẹ́ àná tí ẹ ṣe rẹ ṣe díẹ̀ fún wa kágbọ́ ọmọ àwọn ẹlẹ́gun ro wá sí èwo n bá fi ìdí ìbọn gbá yín ní n bá fi gbá yín ní ojú yóò sì yọ bọ́ọ̀lù ẹ mọ́ wá sí ẹsẹ̀ alẹ́ àná ẹ dákun mọ́ bọ́ọ̀lù lọ́nbẹ̀ yín. wọ́n náà bọ́ sí yàn báyìí ọlọ́ta kọ lọ́ta èèyàn kọ̀ọ̀kan kú kalẹ̀ ná bọ́lọ́ tàbí ọ̀rọ̀ ìwọ́ mọ̀ ni òun ọgbẹ́dá ní kàndù yìí òun lọ́mọ ọmọdéwọ̀n bẹ̀rù ẹ̀ ju gbogbo nǹkan lọ aláwọn ọjọ́ da fún yín bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ yín mọ̀ fọ̀rọ̀ yín sọ̀rọ̀ lọ́nìí
ثم كتب له بكتب رزقي se mo la ti bere tan na mo wa ko fun se yo la si kilaye wa ajali iru ku oni opa wa amali iru se oni o se wa shakiyo eleri ibu ni awsa idun abeleri re faradatil malaikatu ilahummi malaika o ti ko gbo e tan ti pari e en ti o kuku moto ni kuku na en ti o kuku na tan ko fun pe iku na ni okuku ni kuku omi bo mi gbogbo eyan lo ko ni omi ni gbe ohun la ti gbe wa gbogbo bi oro re ba ja si laye ohun lo ti gbe wa ti o ba ti olorun o wa mu tesuba o ma be inu lohi manfusi olohun wa ala olohun lohi manfus lohi manfus wa ala olohun ti won ko gugu nkan wa si ba ti se ri ba ti se je ba ti se da gba ta tan gba la ilaha bi won ko si rufiatil akla kalamu tolohun kalamu tolohun olohun e gba mu o olohun ma pa lase ni ukutub otto ko kalamu o si bo be yo si ma ko ọlọrun pa yẹni ti gba nkan mu wa yi wọ ma ya mi to wa gbo wa si aanu lori gba emi ti n ba yin soro aanu ni mo ri gba awon mi n be ni itun farapamọ nu awon afa o le ko mi n kewu fun ọgbọn ọdun ti o ni wo tira amọ ọlọrun ni won ni mọ o won ni mọ o bo kan kanta enikan ni duro èyí tí ń wí gàdà kàdà àwọn ohun mo ń gbé ta fún kìí ṣe kò sí fàárí mbẹ bó ti ṣe sẹnu ni ó ti parí gbogbo ẹ makaniki tó ti pé yọ sọ pé ọ yẹ start mọ́tò yẹn kò sí kankan tó ń ṣe mọ́tò yìí tayọ pé a mọ rẹ ní yọ lẹnu ṣe rí pé kò súnmọ ọkàn ni ìwọ ọmọ ṣe bọ́ síbẹ̀ kò start yẹ kí n gbọ́ a mọ ẹ ní ẹtú àmọ ẹ jáde òun ò ríṣẹ́ bó ti jókòó látàárọ̀ dilẹ̀ ẹ̀sùn ni èyí tí ò mọṣẹ́ tí wọ́n á di ìbéèrè lọ́dọ̀ ẹ̀ pé ọ̀gá ẹ̀dá kún kọ́kọ́ bá ń ṣe tí ń lọ tí wọ́n á ṣe báyìí kí ni ọ̀gá wà pé lọ tú ibi fúẹ́ pọ̀npọ̀ ẹ̀ ọ̀gá tọmọ gbogbo ẹ̀ ní òríṣẹ́ yìí ọkà ọgbẹ̀ ra báyìí ẹni tí ò mọṣẹ́ lọkọ̀ pọ́dọ̀ tiẹ̀ bá mú ẹ wọ ọlọ́run wọ́n wá ń dẹ́rù ọlọ́run bá wọ ìwọ náà wá ń wíri dìrì dé má dáhùn jọ superstition ni alọ́dọ̀ ohun tó bọ̀ rí yálà ìyá ẹ lọ ohun tó rí wọn tó ń béèrè pé àwọn àwọn tí wọ́n débẹ̀ rí àní wọ́n ní ọlọ́run jẹ́ báyìí ọ wá ń pé in what way ọmọ níbi àdámà àánú lórí gbà jí ó yí ọbẹ̀ ìsàtúntàdí tó tàkìsí rán tasidini tafadulan ka anni abi taksiri asa ojibule fadila ilahi laka alhamdulillahi anta alu ala ni'ami ma kuntu qattu laha ahala ala ni'ami ma kuntu qattu laha ahala àbá ni ìsàsì dàdí dùdà kì sí ẹran tí n bá ń lékún lẹni tí ọmọ pẹ́ dú òun fún mi jẹ n ò dúpẹ́ òun fún mi iná n ò dúpẹ́ ọmọ mi yanjú n ò dúpẹ́ bí n bá ń lékún lẹni tí kò mọ pẹ́ dú ni tàṣídìí ni tàfàdùlà ó sì tún lé mi kún ọlá tún lékún tòun ta ìdúpẹ́ owó tún lékún tòun ta ìmọ̀ ọ́ dúpẹ́ fún àlàáfíà ń lékún tòun ta ìmọ̀ ọ́ dúpẹ́ fún ẹwọ nǹkan ìlú kan ní ti ń bọ ọ yẹ kí n sun ni a máa ń gbà láfíà ń bẹ èmi ni tún ké yìí tí mo ti ké lọ́sàn-án yìí èmi sì ké bẹ́ẹ̀ lọ́nà mẹ́ta tí n tó wá ké ní ìjọ kan bọ kò ní sálàáfíà bá wọn a máa ń gbà tí ń bẹ tètè ló fọlọ́run ìwọ ọlọ́run mi máa ń lékún lẹ́nu tí ọmọ fẹ́ẹ́ dú tẹ̀sídìí ni ìtafa àdúrà rúnrún tí wọ́n ń yàwó rẹ̀ lẹ́ẹ̀kan tí ń dọmọ tínú tún bí wọ pé ése ẹ
ẹkan náà ni mo ṣe jẹ ọmọ agbẹnu mo ti wa gbadun rẹ ko si pe ngbadun ase losu kan enikan si nse lati bi odun medogbon kodo ma won ti run run o ti sun na bi le ba subo yo tun ko se pe eh wo ọlọrun o okunrin yo tun mi lale ko si bomo ibi awon mechanic nkankan eyin ilewe won mu gbo tan omo won na jogo tun an pe ra ko ma tun sun ni gbo ara mi ma n gbo nbe na won ti run won le nbe na ni je fowo te nu gba sunday e nu ko so mi le nu awe na office we ọlọrun sa ka o si domo leri igbo nbe na o si domo eni owa tebedi won se gbogbo e won tun be ọlọrun ọlọrun orun ra fe sun ye ọlọrun ojo tin tin sun bo ọlọrun sanu mi e ta sun lale je odomo ọlọrun ni ko so mo talento wa fokan bale so ọlọrun nu wa ise ki lo se to le to fokan bale so ọlọrun gbogbo n tọlọrun se fun so ti dale ni afun wa si bi won ti pe bu ogele ti n ke dale adua ni won mo si olowo ke dale o le da toro je iwo to nsin lohun mura kolo maji ori fasi ko nbe e ti o se lohun ni apada si re ni pe yo pada de ti o mo si lohun ti o wa ni ja nbe mo iwo to tin wa nsin ni mo be lohun pe ko mo ku nbe afa eleke akori wa si wa lale ni pe anu la rigba alhamdulillah anu la rigba alhamdulillah en jamani sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam kin to bere ti ni ma gba wo nisin announcement kan en olorun ba na lowo nu wa e dapun ijo jimo yi ta se latul kadiri olorun sa fun wa lojo amin olorun sa fun wa lojo amin seri pe olorun lo mi ojo bene olorun ba mo mi wa njo na egba pe saturday kaluko tun wo white anbo wa as in saturday amọ lọwo fun wa lojo jojo jimo amen e si sami amen edakun gbogbo eyan olorun ba ran lowo nu eyan odo te ma nawo fun wa dada te ma nawo fun joko yi o wa pe si ado si nikan olorun fun o gba ki won ti ko waya yen fun wa carry to ki gbogbo ojo koko neti lale iwo to ba lagbara to mo ko fi muje si waju olorun ni pe ah to si meji ni mo lagbara gba oni koko wa yin e fi dasi to olorun ka joko ka neat ko mo sari wo pe ah wo awo ori won eyin wo nn e dakun gbogbo eyin to olorun ba ke se awon kero dodun awon yen mo se be beni e ja tun se be na lodun yi ndosin ni mewa elomi koda are lu to fun andosin marun koda ko are won ko ko si adosin marun le ni a si ro ndosin mewa koda ko are a mo lu edo ni won ko won sa nja si a tani ani baba si ani eru olohun eyo kan o si kere iwo na si be koda bo ti pe mefa lo le muwa muwa ma si seregun ngba wa dele to ke wallahi jallahi ma lo lo ni si lo ni odun ni si amọ jo ti bo ari se latu gari eri e lo da mo ran se emi lọlọrun bi emi lọlọrun to se fun abi kin temi o tun balada re je nbi enikan ti ko marun wa te enikan mo koko wa a ku mefa wa won lo so nle wallahi adija abaru ni za ba e ja ni ba ki se loni awon gbo won la gba si ati nbi ti bo ari ti se la gaduru eri e lo daru emi lọlọrun to ro fi ji sebun se emi lọlọrun to ni le latu gaduru kẹsẹ dada njọ na ọlọrun jọ da fun yin abẹrẹ owo abẹlẹkẹ owura abẹlẹkẹ ni 500 a n fi bẹrẹ fun wa bi wọn ti bẹrẹ gbogbo ẹyin sọmọdé yìí tẹ ma fún wa lówó ẹlẹkùn ẹ máa bọ ẹ dá sọlọrun a se ládà ọlọkadà yìí lágbára ọlọrun sọ ọkadà rẹ ń di mọtò amen ẹlẹkùn ẹnìkan wá dúró lẹgbẹ yìí ẹnìkan wá dúró lẹgbẹ yìí tọ wàláyé 1000 lẹni yìí mú wa ọlọrun ò ní bá ayé rẹ jẹ amen àwọn èèyàn mú wa lẹgbẹ yìí gan o 500
ẹrù ọlọ́run yìí náà 1000 naira ó ní tọrọ jẹgbẹ̀yìn ayé. O se mo bi nbola wo tete mo fogbon e la ko ran alo be ti ran alowo e ni sunkun banu je be ti mu wa ni eno wa mo tun yoba ni e da soro un e yo bi e ma wa ni e ma ku sinu ke kankan e ro olohun kan 500 o ni wa owo ti amen a wo bi ti oko wa e ma rora en ti koko mbo mu nwa wo bi e da gbogbo eyin te ma fun wa e da kun e jade wa 2000 naira lori olohun yi mu wa olohun ni da ile yin ru ko si ni da ona yin amen e sa mo mu wa awon tin ba nse eye fi won le nje olohun ba gbe san de won ti ma wo ran yin na nu e se won yin obi awon obi nu olohun obi yin lati ri eye iya lagbo omo ri ola albaraka awon obi tin wa 500 ni mu wa o owo ni ẹrù ọlọ́run yìí ó ní bàbá ti lo àlìkíámọ̀ ọlọ́run kọ́ lọ́wọ́ lára ramadan yìí kọ́ wọ́lá àwọn tó gbà bọ́lọ́run tí ń fẹ́ kọ́ bá ń kẹ́ bàbá àwọn ìyá ń bẹ ọlọ́run jó ń orí wọn tọ́jú o. bisimilahi rahman rahim. ẹwà àwọn obìnrin wọn dájọ kórú o ẹwà àwọn obìnrin. alhamdulilayi rabbi alamina. ẹ jòkó àìdìde. arrahman rahim. Maliki yaumiddini. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ọmọ wa kò ní dọmọ ọlọ́mọ, ọkọ wa kò ní dọkọ lọ́kọ, ìyàwó wa kò ní dìyàwó níyàwó, dúkìá wa kò ní di tẹni ẹlẹ́ni. Ihdina siratal mustaqima. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين Ìgádọ̀ làdó pé ó. Ami. Àtòrí ìrìnà pọ̀lọ́gọ̀. Ami. Kọ̀lọ̀ bá búdúrà yìí ni ó. Oníwàsí àgbáyé àbá mi dáadáa. Ìkíátọ̀ làdó pé ó. Àforíjìn lọ pọ̀lọ́gọ̀. Ìkíátọ̀ làdó.